kábíyèsí olúwa mi, ọlọ́run jẹ́ àárín yín pẹ́, ọlọ́run jẹ́ mi ọ̀la ogun. Rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè nàìjíríà wa yìí tó jẹ́ wípé àti lóko àti lódò ó di ogun fún gbogbo wa. Kí ni ojúṣe àwọn babaláwo, pásítọ̀ àtàwọn àáfàá lórílẹ̀‐èdè yìí gan-an? A dúpẹ́ lọ́wọ́ olódùmarè, ọba kan ṣoṣo tí ò pé méjì. Olódùmarè ọba tí ń jẹ́ kábíọ́ọ̀sí, ọba tó nípò yìí, kábíọ́ọ̀sí tèmi ń rólé fún. Olódùmarè tó ní ipò ọba, ẹ̀yin ni mò ń kí, mo forí balẹ̀. Kábíyèsí olódùmarè, gẹ́gẹ́ bí ọba nílẹ̀ káàárọ̀-o-jíire, èmi gan ti ń sọ fáwọn ọmọ wa, pàápàá àwọn àáfàá, ìwọ tó o bá ní fìrákù àbí ìsábì tí ń jẹ́ bí idán, o ò nídìí láti máa wájọba káàkiri. Ìwọ tó jẹ́ pásítọ̀ tó ló ní àdúà tí ń jẹ́ bí idán, tí ì ṣe pé o sọ pé ò ń gbìyànjú. Èmi gbà pé gbogbo ní téèyàn bá sọ fún Olódùmarè, ìgbìyànjú ni, ní tó bá wo Olódùmarè ni ó ṣe. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé pàápàá babaláwo wọ́n pọ̀ nílẹ̀ káàárọ̀-o-jíire, àfi tẹ́ ẹ bá ṣàánú àwọn ọmọ Odùduwà ló kù. Tẹ́ ẹ bá ṣàánú àwọn ọmọ káàárọ̀-o-jíire, ńlọ máa wá kí president tàbí governor tàbí ẹnìkan láti sọ fún ọ pé kó o ran ọmọ Yorùbá lọ́wọ́, kó o dìde. Ìwọ babaláwo tó lóògùn, pàápàá àwọn babaláwo tí wọ́n máa ń ní àwọn lóògùn owó, wọ́n ní àwọn sọ òkè dilẹ̀, àwọn ó ṣépè, àwọn ó ṣe gbogbo ẹ̀, àwọn ní egbé, àwọn ní àlùpàídà, àwọn ní gbogbo nǹkan tí ẹlẹ́ǹṣe ó ti délẹ̀ báyìí. Àwọn ọmọ wa ni wà nínú igbó èsì ẹlẹ́wọ̀n ní Ògbómọ̀ṣọ́ ní Oríire local government. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lówó tó fi ṣe nǹkan, ẹ wá bá mi, màá sponsor yín. Pàápàá bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn, Àràbà Awo, gbogbo ẹ̀yin Àràbà pátápátá. Bẹ́ẹ̀ ẹ má tiẹ̀ wo tèmi pé mi ò gbà pé oògùn lè ṣe nǹkan kan. Èmi gbà pé tó oògùn bá wà tó lè ṣe nǹkan, ó yẹ ká máa fògùn ṣe mọ́tò, ká máa fi gbogbo téèyàn bá fẹ́ ṣàfà kó fi ṣe mọ́tò, kó fi ṣe mọ́. Ó ṣe jẹ́ pé oògùn bí àwọn ọmọ Yorùbá nìkan lẹ́ẹ̀mọ́ halẹ̀ mọ́. Ogun ló dé yìí o. Àwọn ọmọ ló wà nínú igbó yìí látijọ́ yìí, tí ò sí babaláwo tó lè kóra wọn jọ, tí wọ́n ó sígun lọ sí Oríire local government, tí wọ́n lo àfẹ́ẹ̀rí débẹ̀, tí wọ́n pàṣẹ, tí wọ́n gbá ìbọn mú, gbogbo ìbọn báńdíìtì tí wọ́n gbá mú. Tẹ́ ẹ̀ bá ti ṣe léyìí, ẹ nífẹ̀ẹ́ ọmọ Odùduwà o. Ọmọ Odùduwà tẹ́ ẹ sọ pé Yorùbá tẹ̀ ń jà fún, ẹ nífẹ̀ẹ́ wọn nu. A ti mọ̀ pé ẹ kàn ń parọ́ fáyé ni. A mọ̀ pé bísínẹ́sì yín ẹ̀ ń tajà, ẹ sì fẹ́ ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ lè ṣe léyìí kí bàbá Àràbà, Ifáyẹmí Ẹlẹ́bùúbọn àti gbogbo àwọn babaláwo, oníṣègùn, adáhunṣe, kí gbogbo yín kẹ́ dìde. Àwọn ọba tí wọ́n láwọn ní oògùn, àwọn lè mí gbogbo ẹ̀. Ìsìn ló yẹ kẹ́ wà nù yàrá yín kẹ́ pàṣẹ. Ìsìn ló yẹ kẹ́ bọ́ sí kẹ́ líìdì ogun núgbó. Ẹ já lọ bá wọn. Kẹ́ ẹ sì kó gbogbo àwọn ọmọ wa wálé. Láì ṣe bẹ́ẹ̀, ń gbọ́dọ̀ gbọ́n pé babaláwo kan tó ń halẹ̀ mẹ́nì kankan mọ́ o. Ń gbọ́dọ̀ gbọ́n pé bọ́ bá ń halẹ̀ àti mọ̀ pé rọ́lọ̀ ń pa. Tó bá ń sọ pé oògùn kíní wà, oògùn ẹgbẹ́ ẹ̀yìn ìyẹn gbọ́, oògùn kíní kan tó bá wà, ìsìn ló yẹ kẹ́ ẹ lò. Ìsìn báyìí. Bẹ́ẹ̀ bá ti lo ojú ti gbogbo yín, àti pásítọ̀ ni o, àtàfáà ni o, àti babaláwo gan ni máa halẹ̀ máwọn ọmọ wa nílẹ̀ Yorùbá jù. Ẹ̀yin la fẹ́ jẹ́ kẹ́ ẹ dìde nísìn, kẹ́ ẹ lọ ṣiṣẹ́ yìí, kẹ́ ẹ lọ ran àwọn ọmọ wa lọ́wọ́. Eléyìí ni mo ní kí n sọ fún yín. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o. Ìmọ̀ràn mi nìyẹn fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀.